Reverend Matthew wrote our song. He was my friend. Olówó àṣọwọ́ lójijì ó ní tani nínú wa tó máa sọ wípé òun ò lẹ́sìn. Mo bá lọ́wọ́ sókè gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí. Báwo ni brọ́dà yìí ṣe máa sọ pé òun ò lẹ́sìn? Ẹni tó wà ṣùgbọ́n kò lè wà ṣùgbọ́n ó ti wà ṣọ́. Torí wípé kì í ṣe mi ló yẹ kí wọ́n dà lẹ́nu. Ó ní ìrọ̀, ó ní sà, ó ní explain yourself ló bá dé. Ó ní ẹgbẹ́ ká lọ sí 1 John chapter 1 verse 8. Kíákíá ẹnì kan ti dé. Ó ní yàrá sọ wípé àwa kò ní ẹ̀ṣẹ̀. Àwa tún ara wa jẹ òtítọ́ kò sí wa. Gbogbo ènìyàn sọ pé ó kẹ́ sọ pé òun ẹ̀ṣẹ̀. Gbogbo ìjọ ó kù. Ó ní láti fi jẹ́rìí. Ó ní ní ẹsẹ̀ ìkẹsàn-án ẹ̀ka wa kà. Ó ní ṣùgbọ́n bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olótìtú àti olódodo ni o láti dáríjì wá àti láti wẹ̀ wá bá kó lóhùn àìsàn orí ẹsẹ̀ yẹn pé sí méjì. Mo ní àkọ́kọ́ ọ̀rọ̀ náà ló sọ wípé bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olótìtú àti olódodo ni Ọlọ́run. Mo ní alákejì ipa tèmi ní pé kí n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ipa tí Ọlọ́run òun wípé ó dáríjì mi kò sí wọ́n sẹ́yìn o àti wípé kó ṣe ní kókó pẹ̀lú náà. Ó ní mi tó kúrò lé mo ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ó ti ṣe ipa tèmi. Jẹ́ nílé Ọlọ́run àṣetì ẹ̀ àṣe ipa tiẹ̀ láti dáríjì mi àti láti bẹ̀rẹ̀ olùgbà kákẹ́. Mo ti kúrò ẹ̀ bí mi ò kúrò ẹ̀ lórí òkè iṣẹ́ lẹ́sìn. Àparí ìṣẹ̀. Títì kan ló la ilé mi tí a ti ń ṣe fellowship yẹn àti ilé ìwé. Kí n tó dé ilé ìjọba ẹ̀sìn mẹ́rin tó sọ́mọ́ tó sì tẹ̀lé ìlú ayé mi. Ó bẹ̀rẹ̀ tó sókú kan, ó pẹ̀ ìyàwó ìlú ti tún bá lọ. Nígbà tó di ọjọ́ kẹrin ọjọ́ máa ṣe fellowship yẹn tí mo rí ìwé pé ilé ti kó kúrò sí kan tí bá lọ́wọ́ sókè. Wọ́n lè yẹ ẹ̀sìn lọ. Wọ́n ní ṣe kò tún lè kàn lókun tí màá fi lè ṣe. Ó ní ẹ̀dọ̀. Ní ìgbẹ́jọ́ bí n tó ti bí ìdílé ẹgbẹ́ mi Ọlọ́run ẹ̀ṣẹ̀ mẹ́rin burúkú àmì nínú ayé. You can never be so perfect to be independent of God. We all rely on the grace of the Lord Jesus. So, what you do, that God will humble ourselves before God. Kó fi ara wa dùn wá. Torí lójú ara wa, a lè gágágá, a gàgàrà. Lójú ara wa, a lè mọ́mọ́mọ́, a mọ́ kúrò pé dáúdáú. Ṣùgbọ́n tí ọjọ́ bá parí wa dùn wá, you will hate yourself. So, all of us, let us humble ourselves. No matter how high you are in the hierarchy of your job. No matter how high you are, always submit. Praise the Lord. Hallelujah. Ọkùnrin kan parí sí i. Òkè Luke chapter 7. Ó pe Jésù wá bá ọ̀jẹ̀. Ó ní jì. Ó sì pé ìbẹ̀rẹ̀ fún àwọn. Ó pe àwọn mìíràn náà tí wọ́n wà nínú ìtàgé. Jésù wá gbogbo orí Jésù tó kó fún oúnjẹ àti wá. Wọ́n jẹ́ yàrá lórí.
ṣùgbọ́n obìnrin kan wọlé tí a ò sì gbé bẹ̀ tí a ò tilẹ̀ gbè rárá. Ó wọlé